Eku dede woyi, eyin ololufe wa. Eku boju ojo ti ri o nibi ti ko wa wa wa. Mo fe soro nipa aheso kan. Eyi ti awon kan ma nso wi pe eranko kan ti won pe ni igbin iyen gazelle. Opolopo gbagbo wi pe nitori won mo eresa tabi bi won se mo eresa si eleyi lo ma n ko won yo lowo eranko ti won pe ni cheetah. Teyin na ba wo ni gbogbo agbalaye ko si eranko kan lori ile eyi to mo eresa ju cheetah lo. Fun idi eyi ko si oto kankan nibe o wi pe eranko ti won pe ni gazelle won ma n fi eresisa ati bi won se mo eresa si won fi ma n gbara won kale lowo awon eranko ti won pe ni cheetah. Ohun to sele gangan ni wi pe looto ati nitoro ododo ni awon gazelle iyen igbin ni won mo eresa pupo pupo. Sugbon ta ba ni ka wo awon cheetah won a ma sa to 100 kilometer laarin wakati kan iyen 120 kilometers per hour. Sugbon awon igbin papa eya won ti won pe ni Thompson's gazelle won ki le saju 100 si 100 kilometer laarin wakati kan lo. Eri wi pe eyi gan ti fi han wi pe cheetah a ma sare daada ju igbin lo. Amo ogbon kan ti awon igbin ti won ma nda to ma n ko won yo lowo awon cheetah lopolopo gba ohun ni wi pe awon mo bi a se n sare yi sotun tabi yi sosi lasiko ti won ba n sare eleyi ki si se nkan ti awon cheetah ti won feran lati ma se. Ere ologbon ran ohun ni awon cheetah ni won ma n feran lati sa sugbon tori wi pe lojiji igbin to ba n sare lo o le sare sotun lojiji o le sare sosi lojiji. Fun idi eyi ti awon eranko ta pe ni cheetah ti won ba n sare le igbin lati pa ohun ti igbin ma n saba fi gba re kale ni wi pe won mo bi a ti n sare ya sotun tabi sare ya sosi lori ere sisa. Ohun mi tun ni wi pe awon Thompson's gazelle yi iyen igbin ti won ba sare de ori gongo iyen ti won de top speed wi pe o ti wa doju ewa yi to ba sare de ori gongo won ni agbara lati le sare bee fun igba pipe bo tile je wipe o re won sugbon won ma gbiyanju lati faramo won si ma sare lo bee lai dake. Awon eranko ta pe ni cheetah bi won ba de opin ere sisa won ki le sa bee fun igba pipe bi awon eranko ta mo si gazelle. Idi niyi to fi je wipe nibi emerin tabi emarun laarin bi emewa ti cheetah to ba n le gazelle lo je wipe awon gazelle won ma mori bo akoko tori bi won se ma n sare ya sotun tabi sosi. Ekeji ni wipe tori bi won ba de opin ere sisa won mo bi a se n farada lati ma sa lo be lai duro titi igba mi ta tun ma pade labi oni se yin ko ni sawa na o. Olufemi Omilani lorukọ temi, e se pupo.